gege bi alfa se n ba iso la te kan nipa anabi yisa ti a wa pe ni jesu christi omo olorun oga ogo eni ti mo tin ba iso la te kan nipa re mo wa fe ki eni kenu ba mi si beri si we luku ori ikejidi logun ese ikejidi logun luke chapter 18 verse 16 oyaka. But Jesus called and said, let the children come to me and do not forbid them, for such is the kingdom of God. Okay. Ta lo fe di odo Olorun ninu yin? Nje to ba ri be. Enikeni to ba fe di odo Olorun, ko gboro paro, ko gboro jale. Be na si ni, ko gboro ba won wo egbe okunkun. Pari pari re, ko gboro se agboran si obi. Oda. E je ki wa bi yin lere. Ninu dokita, onisowo pataki. Agbejoro. Ole. Olukoni. Olopa. Ewo le fe je nbe? Iwo. Dokita lemi fe je o. Iwo. Onisowo pataki lemi fe je o. Iwo. Olukoni mo fe se. Iwo. Olopa lemi fe se o. Mo sakiyesi pe ko si enikeni ninu yin to fe di adigunjale tabi alaru abi nitori na e lo lati mura se yin daada e mu se yin lohun kudun e gbo se awon obi yin lenu ki e si feran olorun ki e si ma se ko egbe kegbe nitori pe egbe buburu o n ba wa ere je egbe buburu se kini o n ba iwa rere je egbe buburu se kini o n ba iwa rere. Even my English teacher has gone self, I don't know. Jojo, Laide! Adupe lowo Olorun. Even lati ori assembly, ti de class, o ku fun ogbon eko ati oro Olorun. School ti wa na de dogan leni ni o. Kí ló fi bẹ́yìn sọ̀rọ̀ ọlọ́run lásẹ̀mblí yín lénìí? Ọ̀rọ̀ ọlọ́run lásẹ̀mblí ìkẹ́. Skúl tí mo mọ̀ dàbí ti ìyẹn, ọmọ rẹ yóò sì ní skúl wa o. So, ìranu àtòṣì lẹ́yìn ká ọ̀rọ̀ ọlọ́run àti àdúrà gbígbà sí lásẹ̀mblí. Bẹ́ẹ̀ ni o, lẹ́yìn ká ti ka ìwé orílẹ̀-èdè tiwa, kì í ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Joshua, Láìdé, ẹ jẹ́ ká pàlẹ́ ti sẹ́gbẹ̀. Ẹ wo, túmọ̀ ni mo bá wá bá yín nílé, ipé ṣe rí mi lẹ́yìn ilé-ìwé, kẹ bá mi sọ fún wọn pé mo ní lẹ́sìn kan tí mo fẹ́ ṣe. Rárá o, ọmọ gidi ò kí n parọ́. Àti pé ọmọ tó bá parọ́, á jalè. Àní bẹ́ẹ̀ sọ o. Ìranu, àwọn eléyìí ò rọ ọkàn kẹ̀. Ẹ wo, àwa fẹ́ lọ gbádùn ẹ̀mí ara wa ní patí nìyẹn. Tó bá wù ú, tẹ bá nífẹ̀ẹ́ sí, ẹ lè tẹ̀lé wa. Jẹ́jẹ́ ọmọ láì bẹ̀rẹ̀. Patí, ẹgbọ́n mi ẹ jẹ́ àlọ́lé. Láì dé wá gbà. Gba ìwọ máa lọ léǹtì mo ń bọ̀ máa bẹ̀rẹ̀ o lè ń lọ sórí pati wọn yẹn mo fẹ́ tẹ̀lé wọn dénú kí n tiẹ̀ wo bó tiẹ̀ ṣe máa rí máa lọ lórí Joshua kí ni màá sọ fún mọ́mì. Ẹlẹ́gbọ̀ ẹ̀yà sí i, àbọ̀wọ̀n ò tí ì ṣe turn school ni. Ah,
iwo ko ni mo ba wi ni won na won fe tele Alice ati Bunmi lo si party eh ki lo pe pa Tanyo, Emma Kalema, Erama. Ah, Ekalema, Joshua. Erra. Emma Maurice, ah, Eshe Mojupe, Eba Mure, Eshe Areso. Look at him, Pom. Ah, Kosi, come on, Bassino, Nialisi, Pom. Kuti de Latin school. We are only lesson to one shiny little way, Gabi, Shere. Ah, Mama Liz. Eh, won't I go, Sonny? Ago mejo abololu ago mejo abale e je ki so fun yin o omo yin o lo lesson kankan o ti wa ni tumo yin iya lisi itumo yi ni wi pe ani lati boju tu omo yi daada awon ni eyin olawa ki lo wa fa gbogbo oro te npa mu mo mi bayi ejo mi o fe ranu o iro ta wa lo ni ranu
eni bimo ti o gbon o se wadanu ah e ma se o iya orun to bimo iya e ba momo yin lo ko lo ma se olofofo fa won lopa o da e se o iya Alice e je kin so fun yin gege bi obi a gbodo ma moju tu awon mo wa dara dara nitori pe ojo ola won owo wa lo wa gbogbo ohun ti a ba de se fun won iba je rere tabi buburu awa na ni ipa ti pin nibe o ewu e se go emi gan ti fesun ke to de ka bo mo dada ibo lo ya si nigba te se tan ni school ati pe aso nbo lo ti ra aso to wo aso lewe re da na lo ti so fun yin laro pipa ma lori ori tage ta ba pari ni school gba ta wa pari mo wa ni pe ki lo gba so mi ni bi ti mo gbe si meni to gbe nibe lopelope bu mi to ba mi ma so wa ti mo fi sere iyen lo je ki ra so wale saroju aye o ti obirin yo ba fi so wi pe omo ohun jale o wa fogbon gbe bagi omo mi sile ta ni ye mama iya ara ni to bimo ya ya Joshua ya Joshua ke ewo mama ebi pa mi kini mari je gari ni o gari ke ngo le mi no mu ton bayi o mi o le mu gari su mi le mu gari su ṣùgbọ́n Wallace ó gbọ́n má ti fowó rẹ iléèwálé nígbà tó mọ̀ pé mi ò tí ì sanwó iléèwé rẹ tó kù. Ẹgbà lẹ́yìn tá a bá sanwó iléèwé mi tán fẹrẹ oúnjẹ sílé èyí tó bá kù ká fẹrẹ aṣọ sọrùn. Níbo lo ti rá dúró owó yìí? Níbi tí mo ti rá dúró owó lè fẹ́ mọ̀ mí. Àbí kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbọ́ ìyàwó lára wá. Ọmọ tí a kò tọ́ orí mi mo dúpẹ́ o tó gbọ́ ìyàwó lára mi. Jọ, Mr. Palora. Yes, sir. Ma be check later. Je ki n dahun alejo mi lo. Nkan sir. E jọwọ e ma binu o. Ẹ sir. Ki le ba wa. Ẹ ṣe sir. A tun ni ka wa wo bi awọn wa ṣe n ṣe si ni ẹkọ wọn ni sir. Okay. Mo nigbagbọ pe won ṣe daradara. Ìkan nínú àwọn olùkọ́ wọn ni ń gbọ́ Mr. Palora. Báwo ni Joshua àti Láídé àbúrò rẹ̀ tó ń ṣe sí nínú ẹ̀kọ́ wọn? Ẹ ṣe sá. Joshua àti Láídé wo jẹ́ ọmọ dáadáa. Kódà wọ́n kì í pa iléèwé jẹ. Àtìgbà tí Joshua ti sọ pé iṣẹ́ ọlọ́pàá lòun fẹ́ ṣe. Àtìgbà náà ló ti wà bí agbófinró. Ẹ jọ̀wọ́ bí mo ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ bàtà àbáwá bíbá yìí kò tí ì yípadà. Tabari to ṣaṣe ma ṣe rara laarin wọn e ti kari lara wọn tan ba dele. Thank you very much. Ẹ ṣe púpọ̀. Tọmọ rẹ kò lè fún wa nísìnyí ooo. Tọmọ rẹ kò lè fún wa nísìnyí. Omi kọ́ ọmọ rẹ yéyeye kò lè fún wa nísìnyí òṣogbọ́sẹ̀. Tọmọ rẹ kò lè fún wa nísìnyí. Ọmọ tí a kò tọ́ o. Bẹ́ẹ̀ni ọmọ tí a kò tọ́ yeyeye o. Lọ́pàá orí ilẹ̀kùn. Àdìsẹ́ ọmọ tí a kò tọ́ sẹ́ o. Lọ́pẹ́lẹ́ ta kọ́ta o. Ọmọ tí a kò tọ́. Kọ́lẹ̀ ṣe kúkọ̀ ni. Torí náà. Tọ́mọ rẹ̀ kọ́lẹ̀ fún wọn ní sinmi. Ọmọ
aya omode ni were di si o sego paso itoni la fi nle won jade eni to fe ko lo fe imo o eni to ko ibawi bibeli wi pe ero koni tomore pole fun oni si mi o mama mi o mama rere mama rere baba mi o eni rere e ba mi ki mama mi ya la la ba Baba ni jingi Ojo ti ya ba ti ku ni wora ba je laye Ojo ti baba ba ti ku ni jingi oma wo mi lo Mama ni o mama re re Mama re re baba ni o eni re Eni re re baba ni mama ni ya la la ba ru omo Ya ji ya ku ko lori omo Joshua Police college lo wo yi o gege be leran ara ko mi ko join se olopa rara titori ohun ti a nri atawon kan ti a ngbo alero wi pe o ko ni ti olorun kule gege bi eko ile eko iwe ati ti oro olorun ti a fi ko wa daddy mommy mo gbadura pe ko olorun aile ran ara lowo laye ni Lọrun baba lọrun baba adupe lowo yin fun aseyori ti anse Mama, e fe ti lekun mo onile sita. Jingo. Mama. E wole lo. E wole lo. E wole. Yeah. Come here, my dear, for the chef.
ọjà tá à torí ẹ̀ jà tó tún níta ló ń jà lẹ́kùlé o. Ẹ wo owó tí àwa mẹ́ta yẹ ká ní tí èmi nìkan dágbé wálé mọ́mì torí kí lè fi ra ìgbà yín padà. No! Ó ti tó gẹ́ èmi ò lè yájú tèmi nílẹ̀ báyìí kí tálùbọ̀ wá kó wọ̀ àti wo àtọmọ rẹ bòde nù lé ewo nìkan mọ́sí ọmọdé ká mọ̀ lè bá wí. Irọ́ ńlá nìyẹn èmi ò lè la ojú mi sílẹ̀ torí pé ọmọọṣẹ́ ẹ̀ṣẹ̀ kékeré kẹ wá fẹ́ lù pamọ́ mi lórí. Kí ọmọ ọmọ mu tí èsè tiẹ̀ wá láti iléèwé ńlẹ̀sẹ̀ kékeré tí èsè ẹ̀kínní tí èsè ẹ̀kejì tí èsè ẹ̀kẹta. Èmi ò sáàmù èmi ò lè la ojú mi sílẹ̀ kẹ lu ọmọ pamọ́ mi lórí ni mo sọ. Kò ní sòro nù ọ̀yà ló ní gbàsàngbò ló ní sẹ́rẹ̀ mi lè mí nílé ẹ̀ bóde nulẹ̀ yo ẹ̀ bóde nulẹ̀ àti wọ́ àtọ́ máa lè tóbi ẹ̀ bóde nulẹ̀. Àbóde ẹni òbí ọmọ àlè àbóde ọ̀kẹ́rẹ́ mi kan ọbẹ̀ ló ń bímọ ẹ̀ bóde mi òbóde mi òbí ọmọ àlè ló máa lè báyìí iṣẹ́ mi náà máa lè ẹ̀ yọ máa lè yọ. Ọmọ tí a kò kọ́ ni yóò gbé ilé tí a bá kọ́ tà. Tọ́ ọmọ rẹ ní ọ̀nà tí ó rìn nígbà tí ó dàgbà tán kí ó kúrò nínú rẹ̀. Ti ẹ̀ràn tí ọjọ́ ọ̀la ọ̀rẹ́ mi máa ma dúró. Ìgbà òró ṣe yẹ kí fọ́.
gege bi mo tin boro bo abe wa ri paye ti wa baje koja ala lasiko igba ti awa nse odo gbogbo ru wa jaku jaku ran dan dan tun se le ko si lasiko igba ti wa be ni iwa buruku gba ni ah to ba wa ri be oju lalakan fi nsori onoro na da bayi o kan ti mo sa mo ni wi pe awon omo tan hu iwa jaku jaku yi inu ile kan na tin jade wa won jabo latoju orun be ni ani kokoro tin je fo o ni oro yo to je wi pe lara efo lo wa to ba wa ri be mo fe ki olukaluku yin ke deju sile omo kon mo te ba ri to rin regbe regbe to rin arikiri ladugbo ka gbaru omo be mu ka si fale agbofinro lowo o da se da gan awon obaye je eniyan oni seku se gbogbo won ti le beru olorun rara beru olorun lohun lohun ha o ga o ti ki ba se pe ori won buru keniyan loyun fun odidi osu mesan ko wa bimo na tan ko gbeju ni won tun so omo toto di mi won so seyin ogiri igba igbo kiki aku aja abirin are lese ani o ti e wa to awon kan nu ti won so ra won di wiri osan gan to je wi pe awon omode ni an ji kakiri adugbo ibi agutan tin sokun aileyin ibe la janaku tin fi ti e wa laaru kiri kọlọrun o yọ wa o kọlọrun yọ wa ni ohun ti baba ja ko so le mi faramo eyi keyi towo wa ba te e ma je a se dajọ fun won fun rara wa e ji a fa won le olopa lowo olopa mo ki gbogbo wa pe akukale asiku nta nse loni nkan nla ni nkan ayo si ni adupe wi pe gbogbo yin le peju pese lati soju ilu wa yi lati gbalejo oga agba ti ile ise wa ton se gbe wa si eka keta ni ile ise wa ni ayin adupe o e ma wo pe tani mo nperi ke kuku se ni meji na to koja eni wa oga olopa Superintendent of Police Joshua Olorun Lagba Martin. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ti ṣe àwọn ètò sílẹ̀ lóríṣiríṣi tẹ́ fi kí ọ̀gá àgbà wa pé wọ́n káàbọ̀ sáàárín wa gẹ́gẹ́ bí DPO wa tuntun jẹ́ ẹnikẹ́ni tó bá ní ohunkóhun láti sọ àbí láti ṣe ẹ̀wà tẹ̀síwájú.
emi na soju gbogbo agbe agbegbe wa yi lo ko mi ati gbogbo agbe yoku akin kavo ah inu wa yo dun be ba le ran wa lowo lasiko ti yin ko wo ta fi nkwere oko wa wasigboro owo oko ko le ba wa le lona wo niyan baba nigbati awa okin se awako ero e se fun apere imi to ye ka won onimoto mo ko ni naira marun naira mewa ni won gbe ba si tun ni awi won la won na century lona eyi la bata won na fi nfowo le ere oko wa oro yin ti ye mi e se gan ni kin to wa joko awon kan kini ka bo yin ti wa nta ba ti mo se fun gbo awon oga titun ilubo ogbodo meji apo gari meji ati so ogorun meji owo ta so re 10,000 be si tun pe si le mo rowo wa emi gege bi olori awon amuludun ni luwai egbe ti wa gan ko gbeyin rara a ki yi kaabo si luwai pelu champagne pali meji ati eleshin dudu meji pelu 50,000 la fi yi kaabo si iluwai e kaabo ade mo pe asiko ti yin gan awa gan agbadun yin eyin na o si gbadun wa sugbon kan fe fi to yin leti o pe lekookan a ma npe nita a o fe iyonu rara fawon ni bara wa e kaabo National progress. National progress. Taya no roo. Taya no chop. Taya roo. Taya chop chop chop. Chop elo. Taya elo. National progress. Ah, ere binu. Ipe ebun ta wa mu wa fun yin o kere gan. Ati pe awa pelu eyin. Ajo je alaba sesepo ti ki yara won nigba kankan. Ati seto oko pijo elero mesan tuntun agaran kan sile fun yin pelu tonu akoko lojojumo national progress emi ni oloye samonda olori awon egbe tempele egbe wo lo tun je tempele e seun a ma rira leyin eto awo ki so ba se je ni gbangba nitori awon ota ilo siwaju ṣugbọn ko ma da bi pe erowo wa a mu 1 million naira open check yi wa fun yin a fele fun yin leyin e se e ka bo sa emi ni asoju awon onigbagbo ni ilu ayeku to wa yi awa omoleye kristi a o ma gbadura fun yin a si ma fi adura ran yin lowo assalatu fun se nla emi ni asoju awon mumu ni ile yi awa lati wa ti yin leyin a si ma toro fun yin ni gbogbo igba Eriwo ya emi ni awise olori gbogbo awon elesin abalaye nile yi gbogbo nti e ba nfe bi isura fun abo ati eyewu te ba nfe awa wa fun yin e ka bo si ilu wa yi ah e se gan ni mo dupe pupo lowo yin gbogbo eyin ara ilu aye ko to mo dupe fun owo ife ati awon ebun nla nla te fi nki mi kaabo si ilu aye ko to yi e se mo dupe o iwe akosile baba mi kan o soro kan mi o mo boye le nife lati gbo oro yi abe o fe gbo supo yes sir ba mi ka Isaiah ori karun ese ogun titi de ikere le logun egbe ni fun awon tin pe bi ni rere ati rere ni ibi tin fi okoko se imale ati imale se okoko tin fi ikoro pe adun ati adun pe ikoro egbe ni fun awon ti won gbon le oju ara won ti won si mo oye le oju ara won egbe ni fun awon ti o ni ipa lati mo ti wine ati awon okunrin alagbara lati se adalu oti lile awon eni ti o daare fun eni buburu
nitori ere ti won si mu ododo lododo kuro le owo re nitori na bi na ti ijo akeku korikorun ti owo ina si ijo iyanbo be ni egbo won yo dabi rira itana won yo si goke bi ekuru nitori won ti sha ofe oluwa awon moguti won si ti gan oro eni mimo israeli nitori di eyi gbogbo awon ebun yin te ko wa fun mi pata pata e o tun ko gbogbo e pada lo ati pe kini mo ti se fun yin ti iru awon ebun te ko wa ifi to si mi ko si iberu fun enikeni bi onikaluku ba ti n pa ofin orile ede wa mo ta si tun rin lona to to ati to ye ta si tun bewo fun ofin esin ta ba nsin ati wipe ore ara ilu ni awa olopa je sugbon sa o bi ati je ore yin to yi bi enikeni ba ta se agere bi enikeni ba ta se agere eyin elesin mejeji ti ofin le wa to fowo si e lo ma fi esin yin tun aye se lai si jagidi jagan officer sir mu olori awon tempele ba mi nigbati eto yi ba pari fun iforo wa ni lenuwo e se pupo mo dupe olorun apan yin le o oga olopa ifowosowopo ati igbegara la ba wa si bayi ipo ta bara wa yi oye wa ma se bayi olori nipa ti gbega eyi ko wa lati ila orun iwo tabi gosu mo ni mo fe ni ipade papo pelu iwo ati awon omo egbe kawon oniroyin na de wa nbe oni o sese iwo lo rara e lowo iye ni die ipade osan pelu oniroyin atolopa osan atoru ki ipade abagba iyin ni pupo na penu sohun abagba le mo mun jara janjuru olori ko de le o ko ba le mo pe ko le officer aya ni de wa le so tebu yen de wa le so tebu ikwa ben ah no de wa le so tebu ah you think I don't de wa le so judge de wa le so tebu de wa le so tebu you think I'm joking so setan lati jewo o setan lati se ipade abi o setan o setan Morning, sir. Parade check. I'm ready for address, sir. Good morning. Mo ki gbogbo eyin ara mi ipade wa toni dale gbigba ogo ise wa yi to ti sonu pada supo dada gbadura oluwa olorun wa awa fi ipade wa ti oni ile yin lowo ki e gba isakoso amen ki iyin ati ogo wa to ti sonu ki o le pada wa ki orilede yi ki o si le wa ni alaafia amen eleyi ni atoro ti a si nbebe ni ola ina ati ina amen Joanu orikejo ese adota wipe emi ko wa ogo ara mi sugbon enikan nbe to nwa to si nse idajo lai fi epo boyo e o ri wipe ise wa yi ko niyi lawujo bi ti gba kan mo ki lo nfa adupe opo sa iwa odaran to nfi ojumo po si lawujo wa ni igba ti mo si woye akiesi mi je ke mo pe o ni nkan se pelu oro aje wa ni afikun sa mo ri wipe awon omo orilede yi won o ti e beru ofin mo eh o gaju
Jeremiah ori keji ese kokan la wi pe orile ede kan apa orisa reda sibe awon woyi ki se olorun sugbon awon eniyan meti yi ogo won pada fun eyi ti ko lere gbigba ogo ise wa pada o wa lowo emi ati eyin. Yes sir. Mo fe ifowo sowopo yin ki oni kaluku pa ofin orile ede yi mo ati ti esin to ba nse ko pa mo daada. Yes sir. Oga to wa fun eka awon odaran gbigbe ebi fun alare tabi are fun elebi o to ge. Oga to wa fun eto isuna awon oku obodo gbowo osumo. Oga to wa fun eka irin oko ba awon omo yin soro daada ore ologbo ati ekute ko le pe onile ki onikaluku lo ko ofin irinna oko ile wa daada aijebe ju gbogbo re lo ki igbegi dana oko lai ba ofin mu ko dopin etun gbo kan si mo gbo pe eyin loga loga kan e ma ran awon omo yin lati wa oye koye wa tabi oye kan ni pato lona kona ti won ba le gbari ni opin ose. Ki le n fi ru owo be se na boya e fi n kole tabi e fi n to omo owo eje owo eje eje ka ja wo ninu awon iwa yi ka gbe aso wa ni iwon ti won si ka je ki owo ti ijoba n fun wa ko to wa na ki ojo igbeyin wa ko ba le duju isaju lo ka si ranti oro baba mi kan to so wi pe ajo awon agabagebe la otuka ati wi pe ina ni yo jo go awon abetele run jun oda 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 se bi ona odo yin ni mo le si ba le se je lo sugbon eye ogboro odo temi ni koja o be ni abi a re ye o wa je po mobirin ilo mu wa lowo po iro ko gbudo ri be eleyi o gbudo lo rara eyin gba tun emi gba rin awon kan gbo si iro mu o gba e wo eja yenu agba yi wo o wu inu agba o didi eyan lai seja be ni ogboru eri oto ni ohun ti o ba ti lenu ki gboju ni lo oya e si agba e ngowi eyan nu agba e gboru eri iro n o gba e je fi eyan agba yi lele o fe yan agba lele a fi gba te je ko mobirin yi ko sa lo mo wa lowo to e je mo lo e wa o omo towo mi ibo la fe gbe si abi ki la fe fi se eh down ni so mo wo re eh
Ibare aye, ibare aye, ibare aye, iwo mi shoto Olorun. Constable. O ri pe ilu wa ti bere si ni yi pada. Papa jọ lati gba ti won ti gbe oga Joshua de. O yi pada na. Abayi ti won ti e fi sowo si ile awon asofin. Ti awon asofin si gba wole yen, o nlo munu medoju. Koda o din wahala wa ku ni. Se ti awon ti won ta o ti shop ladugbo. Ti won ni ago mejo ni ki won ma close yen. Be ni. Ko buru. Mo yeyun ni o deran nu isasun ti a. Ah ah. Eyin eyan won sa feran okunkun jumo le lo. Be n tori n te je na ni. Come on, go. Go, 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 a si tun je oloye pelu oga yin la fe ri oda eyin e wa musuru e du ope tori pe oga wa agba o si ntosi aya fi te ba se tan lati ri oga ti nbe legbe mi ni ga kuku ni suru be ko ju abi tori oro po nu we ko bo o ani suru ki lo je nsoro bayi na e ma binu sa mama e ma binu e ma binu sa oga gba wa l'office sumo je ki n pe won na kali lai yes sir emi ni sir awon kan ni won fe ri sir awon agba adugbo ati awon oloye e won wa nbi sir yes sir oda sir iwo mu won lo won ni ke ma bo e tele ah won ni ko mu won lo o de se kia ba lo se nse bayi ti e duro duro ti e je ki mu ona fura mi ma le fi yen wo awon akosile kan ti ti mo fe wo lo baba o so ni le o ni le yo si da fun yo da fun e ta be yen ara o e ma ara o so ri le lai ba won pa si ma se bayi e ma ara ba won si ma se bayi o ma wa lagbara o iwo lo lagbara nbe ah ah awon kan si aran kankan mo se mo si a so di ise agbole gbogbo n tó yẹ káwọ ọmọ rí kọ máa mórí òkèlè ti akún ni a sì á wà á mọrí kankan kan eborí iṣẹ laago kù sí mo mọ dájú pé a bọ lọwọ amúnisìn jọ kan. Àwọn tó na amúnisìn. Ọ̀gá àwọn kan mọ mọ̀lẹ́kùn òní ní ìsìn. Kí ló dé? Àní ọ́ làwọn fẹ́ rẹrú wọ́n wá ní bá àbá tó rẹrú ọ̀ǹtán. Gbogbo ohun tó yẹ kẹ́rú ọmọ jẹ wọ́n làwọn làwọn ọmọ ìṣata. Irú ọ̀rọ̀ wo nìyẹn. Èmi yá tètè ṣàlàyé fún ẹ̀kú ò lọ́dọ̀ mi ẹ̀yin ó ń ṣẹ̀ṣẹ̀ n ò mọ̀ yín rí. Ó ga fún ẹ. Wo kò burú kò burú ìwọ nìyẹn yé ọ̀gá ní àwọn ẹsẹ̀ fẹ́ ránṣẹ́ sí mi ni mo wọlé yẹn wọ́n ní àwọn lẹ́tà ìwá fún wa láti Abuja tèmi ní wo ti ẹ̀ ń bẹ̀ kó yẹn kú ránṣẹ́ sáwọn tí wọ́n bá ní. Kò wá gbàgbọ́ ìtọ́kọ́ lọ́wọ́. Olúwa mo dúpẹ́ o. Olúwa mo dúpẹ́ o. Ọlọ́run mo dúpẹ́ nígbà ìgbẹ́yìn mo gba ìgbéga sí ipò ASP. Ṣọ́ọ̀sà. Well done. Congratulations. Èmi náà ti di corporal. Congratulations. Thank you. Well done. Kí ló dé? Ayé wa le koko bí ojú ẹja. Ìwo ló lè ń bẹ̀ kí ló dé? Kí ló dé ṣe bí ìwé ìgbéga ni? Wọ́n mà gbé mi ga. Wọ́n gbé ẹ ga. Wọ́n gbé mi kú òní ni. Lọ sí bo. Ni a gbé mi lọ sí. Báwo dẹ sọ̀rọ̀ bọ́ná gbé ẹ lọ? Akúfò. Akúfò.
bi gbogbo re ti je pata o nla saraye fun yin o ejo eran wa lowo o ati pe awa gan ti e ti pinu ati se pade wi pe eni keni ti owo wa ba lo te pere bayi fun ra wa la mo si dajo won fun ara wa sugbon iroyin ta wa ngbo lati gba ti e ti de lui eyi gan lo wa fun ani igboya ni bi wa ba si wa si odo yin gan e se pupo fun ise ribiribi te ngbe se nilu amo riri yin gan ni o ifowo sowopo yin bi ru eleyi gangan o na la nfe mo si wa nse leri ati leyin nla fun yin wi pe enikeni ti owo ba ba pelu iwa ibaje kan tabi omiran onito won o ni lo lai foju bale ejo bo wa lo mo teyin mi yi o ni bo la si gbe si ma seto pelu ile iwosan awa olopa ki omo ikoko koja sibe fun itoju to peye leyin eyi awa ma seto fun ibi to ma koja si egba owo moto yin ti e wo wa ati awon inawo pepepe te se lori omo yin nigba ti e fi ri gbe rara o niyan rara o owo oko ke den ile mo tun jo ni loju bi o ta ba ti wa sodo yin bayi awa la mo seto ta mo gbe kan dani ta gbe fin koda bale ti seto owo ipe ka gbe fun yin owo fun kini a o bodo gbaru e ke si ma se fun enikeni ni ru owo bayi ni bikibi nigba kugba mo e ba jo nsise ilu ni e wa ba mi so fun baale wi pe emi na wa kan si won laipe ojo awon kan ti ba ise yin yi je koda mo ka sa fun won bo re ki won nu ile a ni kilo ibukun ni fun okunrin na ti ko rin ni imo awon eniyan ti ko si duro ni ona awon elese ati ti ko joko ni bujoko awon elegan sugbon ti didun inu re wa ninu ofin oluwa ati pe ninu ofin re ni se asaro ni osan ati ni oru oluwa gbe yin ga oluwa fi ogo fun oko omo yin a dupe lori idile wa ogo ni fun oko omo yin julo oluwa e seun ti anu idu ti lai lai jesu oluwa wa ami Oluwa iwo ni igbala wa ogo ati olugbe ori wa soke. Awa fi ohun wa kegbe si Oluwa. O si n gbọ ohun wa latoke mbọrẹwa. Awa dubule a si sun a si jin nitori pe Oluwa ti wa lẹyin. Ti Oluwa ni igbala ibukun re si n be lara awon eniyan re. Ami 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 loruko Jesu. Awon lo dabi igi ti a gbin si eti odo ti mu eso re jade ni akoko re ewe re ki o si re ati ohun gbogbo ti o nse ni o ma se dede Hello.
ati ife ku fere eni to se fe olorun nikan lo le duro laila mo tenu mo ibare aye shota olorun ni o eko kaibo ibare aye shota olorun ni o ma se baye re omo olorun o le mu o ibare aye shota olorun ma ni se faye atun gogbo to nbe ninu re eni to fe aye ife olorun ko si ninu won aye yi ngoja lo ati ife ku fere eni to se fe olorun nikan lo le duro laila mo tenu mo ibare aye shota olorun ni o eko kaibo ibare aye shota olorun ni o ma se baye re jarin dandan a je mi kini leke leke to ba parorin adalaso pipon egbe buburu ba wa rere je ni o